kọ ilé ni mo wa mo bo kiki olorun se ti oba akiri sore asore kiri baba ma ku ise o ilé ni mo wa ilé ni mo wa ilé ni mo wa mo bo kiki olorun se ti oba akiri sore asore kiri baba ma ku ise o baba ma ku ise baba ma ku ise o Olorun se bi oba to nda bira wo bo se nworan ah o le gbe soke fo Olorun ani baba ma ku ise baba ma ku ise o ah ile ni mo wa mo bo kiki Olorun mi akiri sore asore kiri baba ma ku ise o baba ma ku ise baba ma ku ise o baba ma ku ise baba ma ku ise o olori aye ku ise. You're welcome to your lovely program, Morning Dew. God said in his word, Genesis 1 verse 3, that let there be light, and there was light. As you're listening, may you be blessed. Olorun Mustafa se bebe. O se o. Ani, Olorun se bi oba nse bebe. O se o. Je ki Olorun alaafia. Ki o wa pelu gbogbo eniyan to npo ohun mi mo gbadura ni oruko Jesu te Nazareti wa ri anugba ko n dede da fun yan mo soro gebi woli Olorun alaye mo wi fun o pe loruko Jesu ohun ti o nilo ti aye re fi ma fo oya loni orun fi le olowo ma fi le olowo orun fi le olowo orun fi le olowo wa je yan alori re oni gba mo oni wa se bi oba ase mo be Jesu oluwa wa amen oruko mi ni apostle Dr. SMO Mustafa JP baba se bi oba lati jo Seed of God Golden Church Land of Reality sebi oba bus stop baremu idiobi airport area ni ilu Ibadan beti man se niyan olorun se bi oba o Easter Sunday 4th April majuma Monday olorun baba se bi oba o fe lala fun ape mo we orile gbeyin baga ofa seven up ikeja pagodo sakamu ati agbegbe re koja o lafu ape fire for fire dj emi olorun ninu aye apostle smo mustafa jp baba se bi oba o fe ji ohun gbogbo to doku dide lo fi pe akori pade adu oni wakati meji lai to ma be lago mefa irole sunday 4 ti mefa idaji ojo Monday agbara ajinde ibewo agbara pelu owo agbara ni ibewo agbara pelu majemo agbara ni Jesu fe fi sise ma wora re ran mada kamale iwo na wa ko faye labe fami ore agbara to sise lori ranse apostle smo mustafa jp baba se bi oba pelu opo awon ranse olorun alaya tawon lori emi seed of christ garden church se bi oba horizon complex lagos ibadan expressway ap bus stop lafu apeta orile igbeyin mo wi ogun state lati ma pade agbara ajinde o fe so gbogbo to doku daye Olorun to po ni ipa ti agbara ase ti o yi pada gbogbo eni ba gbagbo ni ko same mo wi fun pe owo to ba rin ajo loju orun to lo fe didi atako owo yen gbina amen anu be owo amen Jesu oluwa wa amen ati wa ni abala alabai alawa lati ko wa leko lati so fun wa ohun to nbo ni ojo waju ati ipinu Olorun fun irin ajo wa ati ipinu ota lati mo ohun ti ota fe se loruko Jesu wa bori ogun amen iran second ni won la lai won loju ala awon ri pe awon lo be ne nikan pe won leyin now nigba to pe leyin gba to ma wo eyin o wa ri akole kan be signboard yen ojo ile second to ti si seri oni be ni igba ti ohun wa wo pe ki lo sele on wa so wipe ohun je gbese bawo lo se je gbese oni ori eyin na wa o lawon kan ti je banker ti won wa nbe ohun wa so fun mo pe ohun o je gbese o oni ohun so pe se be titi office to ohun o jewo ori eyi ni won wa oni won si lo won ko awon picture kan jade won bere tin ko awon picture won ye picture to wa wa nbe won de yo picture to won de fi le ohun lowo iyan nikan ko nigba to fe ma lo wa pade oga e kan iyan iwe pelebe kan wa lowo re oruko oga yen lo wa nbe oruko to nko oni nigba to bere fun oruko oni won fun ni oruko yen
to fi wa taji now ohun ti ala yen so fun oni yi e je ka ma ni imo ninu awon kan won ye ala yen so fun o pe ile ise to ti se ri yen ibodi kan ti wo aye nbe won ti mu photo aturuko re lo sise kan o gboro te gbadura si adura kan lo gba ta gba woran re pada to ba wo igbe aye re o ri pe gbese die die o ma waye ise te pari fun eniyan ki kuro nbe yen ki se lasan awon yen lo sase e lati kuro nbe alayen lo so be now o ti gba photo kuro nbe amo won ti fun oloruko o si gbadura oluwa ba mi gba oruko mi jade ni ibi tan lo fi sise odi si inu aye mi loruko jesu ogun aye o le bori e amen ta lo ngbo mi mo gbadura ni oruko aba tomo temi mo ta ba ri bi tan ti mo oruko re lo siri ajo fun ise ibi loruko jesu oro agbeja re amen alakeji yana se lohun lala loju ala re olori pe won gbe rice wa fun ohun rice tan be fun yi ko leran lori ko leja oni be ni awon aburo na tegbon re won gbe fun won be ko si nkan ko lori e bo ti kan lu awon omo iya won iyen je obere iba to ma gbe ti e fun eja wa nbe eran wa nbe awon kan to da lori ounje o wa lori eyen wa laanu o wa fun ikan leran ninu won o wa fun ohun ni ori eja oni agbara pupo oni won fun ni ori eja bo le se fun ni ori eja ko ti je o o de taji ohun to sele ni pe looto o yan lati je ori idile yen sugbon nipase adura gbigba ati eni omo to fere yen boya adura ti e po iran lowo nbe lowo e o ma wa so ewo di ori ori eja to fun eyen o dara pupo ori eja fi la ibuja mo gbadura loruko aba tomo temi mo mo so fun o pe ileri olorun ninu aye re o ma wa si imuse o ma wa si imuse o ma wa si imuse ta lo ngbo to gbagbo gbogbo e to re taye ti gba lo loruko jesu o ya gba pada amen to adura amen jesu oluwa wa amen ipe ifomo ai ipe ifomo olorun ti o po ni pa ti agbara ase ti o yi pada gbogbo eni ba gbagbo esami ni oruko Jesu te Nazareti orun ayo ma si fun o amen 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 gba adura amen Jesu oluwa wa amen o kan da mi loju olorun ni ma je mo ati ileri fun o de ma wa si imuse olorun ma o de feran re mo ni ko le da o lai nidi o ni idi kan ta fi da o de ni ise kan ta gbele olowo ise yen no ti pari abi o ti debito ti se lo se da be pa dua re o ti gba amo loni wa de be loruko Jesu amen tori pe iran ayo ma se mo lara mo ni o ma se mo lara o ma se mo lara o ni awon aso tele kan to wa ninu iwe Isaiah chapter 50 awo ese keje Isaiah ori adota ese keje chapter 50 verse 7 kilewi oluwa jehova yo ran mi lowo emi lo nba soro oluwa jehova yo ran apostle dr smo mustafa yo ran mi lowo to ba loruko iwo na le foruko ti esi tori njo bayi le yan se loko ka le menti orun fe sifu ki awon orun le men to kan oruko la fin da mo e gbo bi oluwa tin be ti emi e wa iranlowo dide fun o amen iranlowo dide fun o amen iranlowo dide fun o amen yes nitori na emi ki yo damu tori pe oluwa jehovah yo dide fun iranlowo emi ati iwo akoko na to akoko de ojo na pe ti oluwalowo dide fun o ti itare ayi pada je ki apere agbo re o wa lowo re mo so fun wa pe in so ba o se ni asale ye ti se ti so oru e gbo mi dada bi oluwa ti nbe ti emi re wa ni waju oluwa ti emi duro aye re ma fo amen yes nitori na ni mo se gbe oju mi ro bi okuta lile nitori na mo se gbe oju mi ro bi okuta lile yes emi si mo pe oju ki yo ti mi emi si mo pe awon to ba ti ni olorun ti igbekele won to ba ti wa ninu oluwa oju o le ti won en ba ti pojo nu oju oluwa iru won e jogun ofo tori pe oni igbekele ninu oluwa ti wa pelu re lo se nja fun o ni osan ati ni oru
ko de le fi o sile lai lai tori pe igbekele re o wa ni oluwa awon to ba gbekele oluwa won da bi oke si oni ti enikan o le si nidi bi ko se ko duro lai lai bi oke nla bo se jerusalem ka be ni oluwa yi awon eyan re ka lati se yi lo ati titi lai lai psalm 125 lo so be ko ni de da fun yan igbekele re ni oluwa lo ma ru abo wa to ma lana fun o to ma gba o lowo ta ti o de da gbogbo akolo re pada enikan gbo mi bi iwo ba gbagbo ni oruko jesu agbara nla o ma gba eto re fun o yes eni ti o da mi lore wa ni tosi en to da mi lore wa ni tosi tani yo ba mi ja ta ba fe ba mi ja je ki o duro po yes tani se elejo mi tani se elejo mi je ki o sumo mi e jo sumo mi yesi yesi oluwa jehova yo ran mi lowo oluwa jehova yo ran mi lowo tani o da mi lebi ta lo da mi lebi wo wo gbogbo won di ogbo bi ewu wo di ogbo bi ewu kokoro yo si je won ro e la pona ya ro kan tafa tani n be ni di oro re mo wi loruko oluwa bi yesu bo se wo ile egypt to de je wonrun loruko jesu o ma je o ta irun amen o ma je wonrun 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 amen o mi mo fe ko bere fun agbara loni a o bere fun agbara ti o ba bere fun agbara olorun Olorun ma ran awon angeli re wa sokale wa o je mo pe ojo ti won ju Daniel sinu okene hun awon angeli lo wa pelu re won de so gba yi ka tori pa agbara Olorun wa ninu aye e kini won aye o de lagbara lori e o jade laaye ku won ju eyan pelu ibi ti awon kini wa ko de wa laara won ati laarin won lati asale titi do owuro ojo keji ni kutukutu nigbati kabiyesi de Oni je Olorun re eni ti won se o ha ni gba o lowo kene o won ni bi o si so fun pe kabiyesi Olorun mi ti emi se o ti di awon kene o lenu mo wi fun pe gbogbo ona ti o ta n gba ton fi n po oloju ton fi n je oniya loni orun ma di loruko Jesu amen kene die tori pe o ni igbekele ni inu Oluwa Oluwa de wa pelu e kini wa yo lagbara lori e mo gbagbe Sadraki Mesaki ati Abednego won ju won sinu ina ileru kan to ju won sibe mo gbagbe pe Nebukadnesari o bere lowo won o de so fun won pe e gbo si eyin nigba te ba gbo o kate te gbo o fere te gbo gbogbo e ti ilu ba do si eyin o teriba fun ere na ti agbe kale won ni ki oba ki o gbo ko to fun o ka fun elesi lori oro yi sugba fun elesi o de so fun pe wo awon o ni teriba fun won o ko le gbo awon o ni teriba tori pe won le gbe kele loluwa oluwa de wa pelu won mo gbagbe pe kabiyesi pase iyan ni ka nazari won ni ejo ju won si inu ina ileru iti njo nigba to de gbe won lati gbe won lobe jesu so kale fun ara e o de ti wa nebi ti na yen wa o ti duro de won nigba tan ma ju won owo jesu ni won bo si won tewo gba won be si ni ina ileru ko lagba lori won awon ti won gbe Sadraki Mesaki ati Abednego ta lo ju won sinu oru oru ina yen ko jade ko de pa won tori pe won ni igbekele ni inu Oluwa won fori bale fun ere ati agbara ti n be ninu goolu wura ti won fi se ere na won ni gbagbo ninu e won de foribale fun won de segbe se inu ina e gbo mi bayi ti iwo ba gbagbo ina aye o ni ju o tomotomo ina aye o ni ju o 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 gbekere loluwa won ni awon ilera ti majemu itoni fun o sugba nilo lati gbadura fun agbara loni tori pe agbara oun ni a fi n bori aye mo gba pe ijoba orun o ti di afagbara wo awon to ni agbara awon to ni ipa ni won fi ipa ati agbara ti won fi n gba Matthew oriko kan lase kejila lo so be nitori na oni lo agbara olorun ni asale oni ti se asale mimimo o ma ni agbara ni asale yi a fi gbadura fun agbara loruko Jesu owa gbe owo ha owa gbe owo ha owa gbe owo ha owa gbe owo
ogun agbara o ma mo bori ogun agbara yen to ba pelu dafidi to segugun alati agbara o ma segun fun o gbe to re fun o da kolo re pada yesu oluwa wa amen engineer ja gbo eri ka to wonu adua ki lo ja si daddy god bless you amen e so wi pe eni eri oruko yin ati agugu ibi te ti wa oruko mi ni olutayo lati korodu kini to luwa se ah oluwa olorun se be ba se yanu aye mi o nitori pe igbe odun to koja ngbe yin odun koja bi jan December mo mi mi pe npe ki ma gbo program yin o pe kin tone si 90.1 onde fi bo gba no to mo de ngbo mo ba mo se program ba tun bo sundun yi gbogbo anoti service gbogbo e ṣugbọn wa yam lenu nbe ni pe bi odun merin sey gbogbo se ti doju gbogbo lo dede ma ta wo match ta se anoti ta bari awe se 50 days yen ni odoju jo keta en ya ko wa pe mi pe ise kan wa fun mi kan lo wo ni ni ko yo nba lo sha de wo se mo a court ṣugbọn fortunately ise won gbe si ni gengen ojan te mi pe ah won pe se won ma gun lo pe won ko to pe nkan la ni pe ke to ku yin pe mo ni ma gbo gbo se pe ati popo na ona 30 la ke en to ti poyan nu yen no mo wa ti mo sha gba pe lo ma se yanu mo se gbo le bayi ninu enu gate mo de emi kon ni pe nkan ma pe o mo se gbo le bayi ti ma se do an eyan de pe mi lo to ti n bayi ba ni pe ah o fe nkan bayi o fe ja bayi bayi ba pe mo ni mi o ni bo mo neni to ni ma ni pe lati ma se mo ni pe fun time mo sha se gbo yan ju yen mo no ma so bla o da yan gbo mo gba olohun gbo pe olohun ma se yanu tori oba tun sinna fun awon yan fe ni pelu ori oyo fe baba se bi oba yi mo pe yanu asele ba ni pe ki buru ba lo ba sa sa de ba ni tun ni o da yan pe jo mo ni ko so ma to ma ra jayo ma fun an lugo bo mi no ma ku le to ba ti le ku de be ma fun an lugo ah yan pe won se be yan mo ayo se be yan mo ni ko gbagbo pe imi ni paro mo ko lo ti ma se be gbadu oluwa won lo fi ona yin han mi o se la se to o nsise labo gbọ́n náà tó wá pín pé ah ṣé òun ní tẹ̀lé sáàmpù kí mú sáàmpù wá má ní kò burú mú sáàmpù yẹn bá mi lọ gbé wá ẹni tó ní ìyá gbé wá fún mi wá mú lọ inú ọ̀lọ́ máa mú àná tí wọ́n ti máa ń gbọ́ nínú má fi ń àpẹgbàgbọ́ yẹn wọ́n dá fi tọ́ọ̀ṣì kínní yẹn pé olúwa ṣe yánu tí wọ́n dẹ̀ dé lóòótọ́ ó rí ah ẹ̀yin ó wà pẹ̀lú ọkàn ìyẹn fẹ́ ṣe bí àtakò mo tó da wọ́n sọ fọlọ́run pé ọlọ́run gbogbo wọn àtakò ló wà ní gbẹ́sẹ̀ le so òpin náà bá tún pè mí mo ní àbáwọ̀ dẹ́ni nǹkan tí ẹ̀dẹ̀ mo lọ wọn pé má wọrí pé àwọn aṣẹ́ lórí ẹ̀ to the glory of God ẹni tí wọ́n mi kó jáde fún mi gan mo tàbẹ̀ sí ní gbàdúrà kó sí ju àánú wò mí pé kìí ṣe pé ọlọ́run má kàn ṣe ọba ní ò nínú náà pé lọ́nà tí ìgbẹ́ náà ṣe yánú fèmí tí wọ́n lọ́pọ̀ lọ́nà máa tún ṣe jù bẹ́ẹ̀ lọ ṣe ní pé kí n wá jẹ́rì mú láti kí n wá sí ẹ̀kọ́ tó láti wá jẹ́rì mo dúpẹ́ lọ́wọ́ ọ̀run dáàdì mo gbàdúrà fún yín lórúkọ jésù ẹ̀rí tọ́lọ́run ti ṣe yóò máa tẹ̀síwájú àmì àmì jésù ibi tẹ́ ẹ̀ tún wá fọkàn orí owó ńlá sí lórúkọ jésù ọlọ́run ó ṣílẹ̀ fún àmì jésù fún gbogbo ẹni tó ń gbọ́ ẹ̀rí tẹ́ ẹ gbàgbọ́ ibi tẹ́ ẹ ti rà àánú gbà ọlọ́run kò darí yín síbẹ̀ àmì jésù àánú owó ńlá ìbùkún àgbọ̀n ọ̀gbẹ́ ọlọ́run ṣe bí ọba kó ṣe fún yín àmì jésù ní orúkọ jésù kristi olúwa wa àmì lórúkọ jésù Mami, sare wa gba igba la re o ko to pe eh mo gbadura fun gbogbo eda to ngbo mi to de nwo mi lowo lowo loruko jesu ilepo anu si fun amen ah iyara ileri ti aye ti omo loruko jesu o ya jade nbe lo si iyara imose amen loruko jesu ona ayo si fun amen o si fun mo re amen o si fun ko re amen ilepo ayo to kan lowo lowo mama baba uncle sister loruko jesu oro si nle fun amen o ma ra anu gba amen ponu iyara imose amen o si ri be amen jesu fi so olua wa amen nínú ìwé mímọ́ bíbélì ń sọ pé olúwa yára láti ràn mí lọ́wọ́ mo gbàdúrà lórúkọ jésù ọ̀run máa dìde fún àánú fún ọ sáré pariwo olúwa ò gbé ìrànlọ́wọ́ dìde fún mi jẹ́ kí n rán àánú gba iṣẹ́ àdúrà orúkọ jésù orúkọ jésù orúkọ jésù ẹ̀mí mímọ́ ayérayé dìde ìrànlọ́wọ́ fún mi dìde ìrànlọ́wọ́ fún ọmọ mi dìde ìrànlọ́wọ́ fún ọmọ mi ó lọ dìde ìrànlọ́wọ́ fún sẹ́mi ó lọ dìde ìrànlọ́wọ́ rẹ Wa ra mi lawa
fun gbogbo ida to gbagbo pelu mi loruko Jesu orun ma gbe ise re dide amen agbara to ta ise re ri owo to dowo bo ogo re loruko Jesu oya ko gbina danu amen sare pariwo oluwa o gbe ranlowo dide fun mi iranlowo okunrin iranlowo obirin iranlowo leni egbe oluwa gbe dide fun be sada dura oluko Jesu oluko Jesu Olorun to po ni pa ti agbara mo bere loni fun eni to gbagbo o ya gbagbara Olorun amen gbagbara amen gbagbara amen gbagbara amen gbagbara amen gbagbara amen gbagbara amen o ya gbagbara o ya gbagbara amen o ya gbagbara o ya gbagbara amen o ya gbagbara amen itare ko yi pada amen agbara Olorun yo ko eto re para fun o amen by fire by force o ya gba amen Jesu Oluwa wa amen loruko Jesu wa ri anugba amen oru to ne oru to ni agbara ni oru ti a ma fi agbara Olorun gba pada because awon to gba lowo e ki so wo ero ni won fi gba agbara kan ni won fi gba ai moye awon eyan ti won ni ogo ti aye de ti gba lowo won imiran won palile imiran won je ori lo eniyan buru won de lu agbara lori ara won sugbon mo mo pe pelu ogo ati agbara to nbe nu e Jesu o ma gba para loruko Jesu amen da pade ni oru one ka jo gbadura laago mewa lati ma bere program de na o ma ni agbara a de ne na ninu a o wa nbe lati aago mewa titi diago merin idaji a o gbadura mo le mo pe wa gba pada loruko Jesu te lati eyin te wa ni Facebook e ja jo pade eyin awa ta wa ni irin ajo e ja pade laago mejila la o gbe ni Facebook baba sebi oba prayers link lo sibe ko lo follow wa nbe bayi lo sibe ko lo follow wa nbe kete ti o ba ti follow wa to ba to akoko wa le ma ri message ba ti wa ni live se leyi mo mo polorun o ma da ola le loruko Jesu amen bakan na o le pade wa lori TV baba sebi oba ni itan pe ni sebi oba royal TV eyi te wa ni cable e pade wa nbe ka jo gbadura kidede da fun eniyan mo mo kankan daju gbogbo agbara to ba lo fe ba ofa loruko Jesu o ma gba pada amen igba ti omo eyan sun ni ota wole pelu epo buburu lowo o fun si oko alikama o de bati e lo ota to fi se o bati e lo ni ko duro ti o bati e lo ni iwo lo ni gba o wa be olorun igbenija lati gba fun o loruko Jesu wa gba pada amen oni wa gba pada amen o de ma dara fun amen la gbara olorun program wa de apete laaro yi o de ma wa ni ologun eru bakan na a wa pade ni so oru ta o ti jo gbadu apere agbo yen ko wa lowo e oru one la o pari e a o de salaye bi a o se lo nigbati a ba pari program leyin eyin ni
awon ti o ba sinbe ti won de join Facebook a o so fun ne aro ola bo ti ma lo apere igbagbo yen kini kan ni mo ma daju gbogbo agbara to ba ni ko ma rogo yen lo loruko Jesu orun abawi amen o ma dara fun o amen wa ta mura fun Jerusalem je ka ma mura o tin kalekun ojo de nsoma wo to tin ni passport we o se pataki un kan kekere ko ye ko janyan kule loruko Jesu oro ra dayo amen o ma dara fun o amen ko number sile fun ebe adura ati ibere 070 4178 0219 send the message yes ore lei 08082088888 loruko Jesu oro ra dayo amen eyin ti en dide fun na lowo se ranse yi loruko Jesu oran ran yin lowo amen eyin le je ki program yi ko duro mo ni ogbo to nbo yi ko le duro loruko Jesu amen o ma te olowo amen ra jeyan amen ye te fe se ti o ti sagbara oran ran yin lowo amen a gbe owo re soke amen pade alaanu amen o de ti ri be amen olorun ba fi si olokan lati se okohun ko number si le 30 32 67 0285 Bole kan si 30 32 67 0285 Agbe Mustafa Solomon Moses jade ni First Bank loruko Jesu oro re adayo amen oloro re ma dayo amen o ma dara fun amen wa ri anugba eyin olojo bi oni ati eyi te se warden anniversary mo gbadura aye yin ma fo amen mo laye yin afo amen mo laye yin afo amen oro re adayo amen ile ri ase fo amen ire to nbo niwaju re o ma te olowo amen ga aye re o ma dogo amen Jesu oluwa wa amen mo nigbagbo pe ati mura sile ni Port Harcourt. Yes, eje ka ma so fun awon eyan wa, ka ma so fun won, ka ma so fun won, ka ma so fun won. Pe isoji lambo, o nbo ni next week ni a ma bere. Ni ojo Tuesday, so pe Easter Monday, ni ojo Monday ti o nbo lohun, eyo ta ba ti pari 1 2 3 yen ni Thursday, Friday and Saturday next week. Ta ba ti pari ta de se Sunday Easter Sunday ni Ibadan bi an lo si nufu ape ni asale re fire for fire agbara jinde orun yen ma le gan ta ba ti pari e ni aro Monday oya an lo si Port Harcourt ni ojo keji se Tuesday la ma bere soji yen a de ma wa be ni Tuesday Wednesday ati Thursday ojo meta gbako la ma lo nbe a bere ti ni kede address ibi ti a o ti pade e gbo mi ta lo ni o ni jeyan ta lo lo ni dide loruko Jesu oju ma ti won amen gbogbo to ba lo be apere agbo orun ko ya ti mi mo amen apere igbagbo ti a fi gbadura yi irugbe ni loruko Oluwa mo so fun o pe irugbe re ma goke loruko Jesu amen mo no ma leso fun o ma leso fun o gbadura fun eyin to je wi pe e wa mo san ti yin ko leso kankan ninu chele ala o da ma gafa do bin sawa pe ruda mo ta lo gaba Rose, tala wa mwen kiwune beyo. Biye wababa po. Loru kwa Jesu. Yeso gore. Oya ko faran. Ha, amen. Oma dara fon. Ha, amen. Wajenya. Ha, amen. Ukote lo beya pura bono ko yasimi ma. Ha, amen. Isi akbara ma shere. Ha, amen. Waleri la. Ha, amen. Waleri la. Ha, amen. Waleri la. Ha, amen. Monti jare waba no pata. Ha, amen. Kwa dura. Ha, amen. Yesu. Oluwa wa. Ha, amen. Mwati kwa dura fon. Enye ti e mwa sanyen. Ti e re sombe. Oya. E loro sami. E mu taba ti mu e pada ka san 126 yen e ka si keja wa pade ni soru leyin na ti o ba le wa si soru ko pade wa ni iwuro ni ola loruko Jesu wa ri anugba amen ore adayo amen Jesu oluwa wa amen ko dise ni kan so fun pe emi gangan le ri kan